Ẹ káàbọ̀ sí bíbélì kíkà ojoojúmọ́. Lónìí a ó máa kà láti inú ìwé orin Dáfídì orí ìkẹtàléníàádọ́rin ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹfà. Nítòótọ́ Ọlọ́run ṣeun fún Ísírẹ́lì, fún irú àwọn tí í ṣe alaiya mímọ́. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, ẹsẹ̀ mi fẹ́rẹ̀ yẹ̀ tán, ìrin mi fẹ́rẹ̀ yọ́ tán, nítorí tí èmi ṣe ìlara sí àwọn aṣe-fefe nígbà tí mo rí alafia àwọn ènìyàn búburú, nítorí tí kò sí irora nínú ikú wọn, agbara wọn sì pọ̀, wọn kò ní ìpín nínú iyọnu ènìyàn, bẹ́ẹ̀ ni a kò sí wahala wọn pẹ̀lú ẹlomiran. Nitorina ni ìgberaga ṣe ká wọn lọ́rùn bí ẹ̀wọ̀n ọ̀ṣọ́, ìwa-ipa bò wọ́n mọ́lẹ̀ bí aṣọ. Kí Olúwa kí ó bùkún gbígbọ́ àti kíka ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.